Emyoshun, Ilobo towns in Irekpodun and Orolu local government areas of the state. Oyetola, in a statement by his chief press secretary, Mr. Ismail Mikpidon Ishubu, said between 6 p.m. and 6 a.m. daily. The governor had on Sunday imposed a 24-hour curfew on the two communities following the violence that broke out over land dispute. The governor, however, said the review of the curfew became necessary following a peace meeting held with traditional rulers of the affected towns. 7 persons were reportedly killed in the crisis. The Nigerian Army has appointed Brigadier General Mohammed Yerima its Director of Public Relations. Yerima will be replacing Brigadier General Musa Sagil, who has been redeployed to the Nigerian Army Training Center, Kantagora, in Niger State. A top military personnel who spoke in anonymity told newsmen that the Chief of Army Staff said the move became necessary to reposition the information units of the Nigerian Army. Before his appointment, Yerima was the Public Relations Unit of Defense Headquarters, Abuja. The Joint Admissions and Matriculation Board says the North is fast becoming the epicenter for examination malpractices in the country. The examination body noted that 20 computer-based centers caught in the act of trying to change candidates' picture and other details are from the region. The board stated that the fraud was perpetrated in Kaduna, Kano, Katsina, Zamfara, Gombe, Bauchi, Borno, and Sokoto states. JAM said 400 persons who committed one infraction or the other against the activities of the board was in custody of security agencies, with over 200 ready for prosecution. And now to Borno State, 3 politicians accompanying Borno State Governor Baba Gana Zulum have died in an auto crash on their way back from Mafa, the governor's hometown. The governor had returned to his local ward in Mafa, from where he flagged off the membership revalidation exercise of the All Progressives Congress, APC. The former governor of the state, Senator Kasim Shettima, the party's caretaker chairman, Speaker of Borno State of the Assembly, and other parties faithful were among those in Zulum's motorcade in Maiduguri to Mafa for the event. The event was successfully conducted and the convoy had headed back to Maiduguri, where the former governor was scheduled to revalidate his membership in his local ward of Lamisula, where the ill-fated politicians driving in one of the pilot jeeps met their death. This is News at Sunset on Pensioners 106.7 FM. Let's now talk some labor and pension stories. And now to pension and labor stories. Protesting workers of the Imo State Oil Producing Areas Development Commission today locked the commission secretariat in Owerri, the state capital, over unpaid salaries. Apart from the unpaid salaries, the angry workers also protested continuous slash in their salaries and vowed to ground the secretariat until the grievances were resolved. Holding placards with various inscriptions to press down their demands, the workers vowed not to return to work nor allow anyone to have access into the secretariat until the government attended to their welfare. Chairman of the ISOP DEC Workers Union, Chinedu Abuzie, disclosed this, that the April and May 2020 salaries to be paid. Activities of the Federal University of Technology, Owerri FUTO, had been grounded as the indefinite strike embarked upon by non-teaching staff in the universities entered its second day today. The strike follows the federal government's handling of the integrated personnel and payroll sharing formula of the 40 billion earned academic allowances and non-payment of arrears of the new minimum wage. The gates to the University Senate building were under locks and keys. Although various units in the university such as exams and records, bursary, registry, estate and works, library, ICT, physical planning, photo staff, schools, and even security were locked. Similar situations also prevails in federal universities across the country. This is News at Sunset on Pensioners 106.7 FM. We'll be right back with entertainment and sports news. Please stay tuned.
And now to entertainment stories. Nigerian singer Orisha Femi has denied cheated on his wife Nabila Fash. The singer had been accused of defiling his matrimonial home. In a post shared via his Instagram stories, the music star vowed to die untimely if he had sex in his house. On Monday, Nabila hinted to another possible crisis in her already rocky marriage to Orisha Femi, saying a woman went to her home to have sex while she was away at work. And out to the world of sports, Super Eagles head coach Kenneth Rowe is back in Nigeria ahead of his side's 2021 African Cup of Nations qualifying double-header against Benin Republic and Lesotho. Rowe's men will take on the Scurs on March 23 in Cotonou and then host Lesotho at home 5 days later. The Super Eagles beat Benin 2-1 in their first meeting and also edged out Lesotho 4-2 in Aseru on match day 2. Meanwhile, former Nigerian goalkeeper Ike Shoromu had advised the technical advisor of the Super Eagles, Kenneth Rowe, to focus on the team's goalkeeping department ahead of the 2021 African Cup of Nations qualifiers against Benin and Lesotho. He said that the team may be exposed against Benin and Lesotho if the goalkeepers are not well drilled for the big task. Super Eagles have been struggling in the goalkeeping department since the departure of Vincent Inyama. To end the news at sunset, here is a recap of the main stories. Both chambers of the National Assembly have resumed and held plenary session for the first time in 2021, mourning their late colleague, Osi Prestige. Osun State Governor Adegboyega Oyetola has relaxed the 24-hour curfew imposed on Emi-Osun communities to restore peace to the area. The Nigerian Army has appointed Brigadier General Muhammadu Yerima as Director of Public Relations and in Sport. Super Eagles head coach Kenneth Rowe is back in Nigeria ahead of his side's 2021 African Cup of Nations qualifying double header against Benin Republic and Lesotho. For any information on you can reach us on this mobile number 0812-008-6270 or 0812-188-9462 or visit us at Oyo State Pensioners House at Marigo, Onirike Ibadan. The news editor is Pius Nsabe. Oluwayomi Additional led the production crew. My name is Favor Oloruntola. Have a lovely day. Thank you for listening. ọmọdé àtàlà àgbà kẹ́yìn gbọ́ròyìn àgbọ̀fẹ́ kọ́gbọ́n níròyìn wá. Ṣáná ṣe ìtì ọ̀lẹ́jà ń bá kan ní. ọmọdé àtàlà àgbà kẹ́yìn gbọ́ròyìn àgbọ̀fẹ́ kọ́gbọ́n níròyìn wá. ẹ kú déédéé wòyí o ẹ̀yin olùgbọ́ wa ìròyìn àṣálẹ́ la mú tọ̀ yín wá láti iléeṣẹ́ rédíò àgbàlódé Pensioners FM 106.7 agbárígò onírèké Ìbàdàn. Ṣọlá Ògúnṣọlá lóníròyìn. Ṣáájú àwọn àrígbámú inú ìròyìn ọ̀hún rèé. Ìjókòó àkọ́kọ́ wáyé ní ilé ìgbìmọ̀ asòfin àgbà méjèèjì tí àwọn asòfin sì ṣe ìdárò akẹgbẹ́ wọn tó jẹ́ Ọlọ́run nípè láìpẹ́ yìí.
ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun dẹkùn lórí òfin kónílé-ó-gbélé oníwákàtí 24. iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí yan agbọ̀rọ̀sọ tí yóò máa ṣojú rẹ̀ lóòrèkóòrè. lágbọ̀n eré ìdárayá, roa padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ìdíje kọ̀mẹsẹ̀ ọyọ tí yóò wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ìjókòó àkọ́kọ́ wáyé ní ilé ìgbìmọ̀ asòfin àgbà méjèèjì tí àwọn asòfin sì ṣe ìdárò akẹgbẹ́ wọn tó jẹ́ ọlọ́run nípè láìpẹ́ yìí. lásìkò ìjókòó lórí ilé ìgbìmọ̀ asòfin àgbà, sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan ka ìwé tí ààrẹ Muhammadu Buhari fi ránṣẹ́ sí àwọn àgbà asòfin, èyí tó ń rọ̀ wọ́n láti fọwọ́ sí yíyan àwọn olùdarí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun. bákan náà ni sẹ́nẹ́tọ̀ Lawan ka ìwé míì èyí tí ààrẹ fi ránṣẹ́, èyí tó ń rọ àwọn asòfin láti fọwọ́ sí yíyan àwọn olùdarí tó ṣẹ̀ṣẹ̀ fi ipò lẹ̀ náà gẹ́gẹ́ bí aṣojú ìjọba àpapọ̀ ambassadors. gbogbo asòfin tó wà ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ti ilé ìgbìmọ̀ asòfin àgbà ló mú àsọ̀rọ̀ dé bá ìjíròrò wọn tòní láti fi bu ọlá fún akẹgbẹ́ wọn tó jẹ́ ọlọ́run nípè, ìyẹn ní Honourable Osi Prestige. òun ló ṣojú fún ẹkùn ìdìbò àríwá Abá òun gúúsù Abá ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. nínú ìwé ìbánikẹ́dùn kan èyí tí sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan fọwọ́ sí nípasẹ̀ ọlọ́wọ́ ọ̀tún rẹ̀ nípa ètò ìròyìn Ọlá Awóníyì, ó di mímọ̀ wípé àwọn asòfin yóò pàdánù olóògbé Honourable Osi Prestige. bákan náà ni olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ṣe àpèjúwe olóògbé gẹ́gẹ́ bí agbọ̀ràndùn fún mẹ̀kúnnù tí ipa rẹ̀ sì ṣòro dí nínú ilé. Honourable Gbàjàbíàmílà ka ìwé tí ààrẹ fi ránṣẹ́ sínú ilé, èyí tó ń rọ àwọn aṣòfin láti jọ̀wọ́ jàre fọwọ́ sí yíyàn tí ìjọba àpapọ̀ fẹ́ yan àwọn olùdarí tuntun sí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ wa, tó fi mọ́ ìwé ìbánikẹ́dùn tí ààrẹ kọ láti fi dárò ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin. àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ àwọn ẹ̀ka elétò ààbò láì tètè fòpin sí ìwà ìṣekúpani tó ń wáyé gbọmọgbọmọ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. àwọn asòfin tó ń ṣojú ẹkùn ìdìbò àríwá Ìbàdàn kejì Honourable Babájídé Adébáyọ̀ àti ẹkùn ìdìbò ìlà oòrùn òun ìwọ̀ oòrùn Ọ̀yọ́ Honourable Kazeem Isiaka ló dìjọ ṣe agbátẹrù àbá náà. wọ́n yòǹbo ìjọba onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ń gbìyànjú láti fi ẹsẹ̀ ètò ààbò rinlẹ̀ ṣinṣin ní ìpínlẹ̀ Ọ̀yọ́. bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ọ̀ta tó ń dárúgùdù sílẹ̀ láàrin ìgboro tí wọ́n sì ń da omi àlàáfíà ìlú rú. àwọn aṣojú ìrọ̀ àwọn olùdarí ẹ̀ka ètò ààbò kọ̀ọ̀kan láti yọjú sí ilé ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀kótó tó wà fún ìdàgbàsókè ètò ààbò lórúkọ ilé èyí tó wà fún ààbò ẹ̀mí òun dúkìá yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. ààrẹ Muhammadu Buhari ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà wípé kí wọ́n fi ọwọ́ sí yíyàn tí ìjọba fẹ́ yan ọ̀gbẹ́ni Agudu Adolphus gẹ́gẹ́ bí àgbà yẹ̀wé owó wò nílẹ̀ yìí fún ìgbà àkọ́kọ́. olórí ilé sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan ti ka ìwé náà sétí ìgbọ́ gbogbo ọmọ ilé. bákan náà ni ààrẹ Buhari rọ ilé láti fọwọ́ sí yíyàn tí ìjọba fẹ́ yan ọ̀gbẹ́ni Larry Chukwu gẹ́gẹ́ bí alákòóso ní iléeṣẹ́ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí. òun yóò ṣojú fún ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí. ààrẹ Muhammadu Buhari tún rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà láti fi òǹlùlù yíyàn tí ìjọba àpapọ̀ fẹ́ yan ẹnjìnìà Wakil Buka gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alákòóso níléeṣẹ́ àjọ tó ń rí sí wọléwọ̀de àwọn òṣìṣẹ́ ọba lábẹ́ àsíá ìjọba àpapọ̀. òun yóò sì ṣojú fún ẹkùn ìdìbò Bauchi, Borno àti ìpínlẹ̀ Yobe. àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní àwọn yóò gbé ìgbésẹ̀ láti rí i dájú wípé àwọn ọ̀daràn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pasẹ̀ kúò láàrin ìlú. wọ́n sì rọ àwọn òṣìṣẹ́ elétò ààbò
láì túbọ̀ jáwé sóbì kí wọ́n sì rí i dájú pé ààyè kò sí fún àwọn ọ̀daràn àti àwọn awùwà pálapàla. Àwọn àgbààgbà tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ti kọ sáárá sí ààrẹ Muhammadu Buhari fún bí ìṣàkóso rẹ̀ ṣe yan ọmọ bíbí ilẹ̀ Oòduà ìyún ní ọ̀gágun àgbà Ọládàyọ̀ Àmọ̀wó gẹ́gẹ́ bí olórí fún iléeṣẹ́ ọmọ ológun òfurufú. Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá rọ àwọn ọmọ bíbí ilẹ̀ Oòduà láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣàkóso tó wà lóde kó lè bá a ṣe àṣeyọrí. Àmọ́ àwọn àgbà yìí fi ẹ̀dùn ọkàn wọn hàn sí bí ìjọba àpapọ̀ ṣe ń dẹ́yẹ sí àwọn ẹ̀yà Ìgbò ní pàtàkì jùlọ lẹ́ka olùdarí iléeṣẹ́ ètò ààbò nílẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti dẹkùn lórí òfin kónílé-ó-gbélé oníwákàtí 24. Àdúgbò Ẹ̀rìn Ọ̀ṣun àti Ìlóbù ló gba àlejò òfin kónílé-ó-gbélé yìí láti fi mú àlàáfíà jọba ní àdúgbò náà. Ó ṣe pàtàkì láti rán wa létí wípé àwọn ènìyàn agbègbè méjèèjì tí a dárúkọ ṣáájú yìí ta àpòró gan lọ́jọ́ 6 àti 7 oṣù yìí, ibi tí ẹ̀mí bíi mélòó kan ti sọnù tó fi mọ́ pípàdánù ohun ìní. Láti ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tó lọ sì ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti dá àwọn ọlọ́pàá àti sọ́jà rí àdúgbò yìí tó fi mọ́ àṣẹ kónílé-ó-gbélé oníwákàtí 24. Èèyàn 7 la gbọ́ pé ó pàdánù ẹ̀mí wọn nínú ìjà àjàkú akátá náà. Ìròyìn ọ̀hún dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ rédíò àgbàlódé Pensioners FM 106.7 Àgbárígò onírèké Ìbàdàn. Ẹ máa bá wa kálọ. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí ti yan agbọ̀rọ̀sọ tí yóò máa ṣojú rẹ̀ lóòrèkóòrè. Olúwa rẹ̀ ni ọ̀gágun àgbà Mohammed Yerima tí í ṣe alárinà tuntun fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí. Òun ló rọ́pò ọ̀gágun àgbà Sàgá Musa, ẹni tí iṣẹ́ ti gbé lọ síbùdó tó ń dá àwọn ọmọ ológun lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ èyí tó kalẹ̀ sí Kòtàngórà, ìpínlẹ̀ Niger. Ṣáájú àkókò tí wọ́n yan ọ̀gágun Mohammed Yerima sípò yìí òun ni alárinà lólú iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò nílùú Àbújá. Àjọ tó ń ṣe ètò ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́ wọ ilé ẹ̀kọ́ gíga yíká orílẹ̀-èdè yìí JAMB ti ṣe àpèjúwe àwọn akẹ́kọ̀ọ́ tó wà lápá àríwá ilẹ̀ yìí gẹ́gẹ́ bí àwọn tó jingiri nínú iṣẹ́ màgòmágó lásìkò ìdánwò JAMB. Àjọ JAMB ní bùdó aṣètò ìdánwò lórúkọ àjọ JAMB bíi 20 ní ọwọ́ ti tẹ̀ lórí iṣẹ́ màgòmágó níbi tí wọ́n ti ń pààrọ̀ fọ́tò àwọn akẹ́kọ̀ọ́ àti ìròyìn míì. JAMB ní ìpínlẹ̀ Kaduna, Kano, Katsina, Zamfara, Gombe, Bauchi, Borno àti Sokoto ní iṣẹ́ màkàrúrù tàwí tí wọ́pọ̀ sí jùlọ. Àjọ JAMB jẹ́ kó di mímọ̀ wípé 400 ènìyàn lọ́wọ́ ti tẹ̀ lórí àìṣedéédé náà tí àjọ JAMB yóò sì gbé igba nínú wọn relé ẹjọ́ láìpẹ́ yìí. A gbọ́ pé gbogbo wọn wà lákàtà àwọn agbófinró níbi a ṣe ń ròyìn rẹ̀ yìí. Olóṣèlú 3 tó ń pẹ́sẹ̀ gómìnà ìpínlẹ̀ Borno Babangida Zulum ré ìrìn àjò ti pàdé ikú wọn ní ìrònà wọ́n ti ìlú Mafa tí í ṣe ìlú abínibí fún gómìnà Zulum bọ̀ ni. Gómìnà ré ìlú Mafa láti ṣíde ètò ìforúkọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Lára àwọn tó pẹ́sẹ̀ gómìnà Zulum ré ìlú Mafa ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Borno Kasim Shettima, àwọn alága ìgbìmọ̀ afúnṣọ́ káàkiri ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Borno, olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìlú Maiduguri ni wọ́n ti lọ síbẹ̀. Wọ́ọ̀dù Lami Sula ni gómìnà Zulum ti fi orúkọ sílẹ̀. Ǹjẹ́ lágbo aré ìdárayá, rọ́à padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ìdíje kọ̀mẹ́sì Ọ̀yọ́ tí yóò wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Aṣíwájú akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ yìí Super Eagles ní Gernot Rohr ó tètè dé
láti palẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Benin àti ti Lesotho. Ọjọ́ 23 oṣù kẹta lẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ yìí yóò kópa ní ibi ìdíje tí yóò wáyé ìlú Kútọ́nù. Títí ìlú Lesotho yóò sì wáyé lẹ́yìn ọjọ́ 5 sí ara wọn. Níbi ìdíje àkọ́kọ́, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles gbé ewúro sójú ikọ̀ ti Benin. Ayò 2-1 dondo ni. 4 ló fún ikọ̀ Lesotho tí àwọn náà sì dá 2 padà. Ìlú Maseru láyò náà ti wáyé. Lẹ́ẹ̀kan sí àwọn àrígbámú tó wà nínú ìròyìn ọ̀hún rèé. A ti mú un wá wípé ìjókòó àkọ́kọ́ wáyé ní ilé ìgbìmọ̀ asòfin àgbà méjèèjì tí àwọn asòfin sì ṣe ìdárò akẹgbẹ́ wọn tó jẹ́ Ọlọ́run nípè láìpẹ́ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun dẹkùn lórí òfin kónílé-ó-gbélé oníwákàtí 24 agbègbè Ẹ̀rìn, Ọ̀ṣun àti Ìlóbù ní àṣẹ náà ti múlẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí yan agbọ̀rọ̀sọ tí yóò máa ṣojú rẹ̀ lóòrèkóòrè. Lágbọn eré ìdárayá, àtúnmú wá wípé Gernot Rohr padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ìdíje kọ̀mẹ́sẹ̀ Ọ̀yọ́ tí yóò wáyé ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Olúwayọ̀mí Adéṣínà ló léwájú ikọ̀ tó kó ìròyìn ti àṣálẹ́ òní jọ. Pius Nsàbẹ ni olóòtú ìròyìn. Ṣọlá Ògúnṣọlá ló ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ tún pàdé wa ní dédé aago 10 alẹ́ òní fún àkọ̀tun ìròyìn. Ire o. Òun ló yẹ ká gbọ́ o, òun ló yẹ ká gbọ́. Òun ló yẹ ká gbọ́ o, òun ló yẹ ká gbọ́. Pensioners FM ni mo fẹ́ máa gbọ́. Amóhùndúgbẹ́ mú 106.7. Àwọn ìròyìn tó pójú owó, eré ìdárayá tí kò lẹ́gbẹ́. Ó kájú rẹ̀ pensioners kájú ẹ̀ báwo ò kájú ìyá ni ó yá Pensioners FM kétékété ló ń dún Melody Pensioners FM 106.7 FM kétékété ló ń dún níbi kákó lówó ọjà kájébù gbájẹ́ ìròyìn àsìkò lọ́lọ́kan òjọ̀kan eré ìdárayá Pensioners lẹ ó ti gbọ́ rédíò àgbàlódé lónírèké ń bàdàn. Pensioners FM 106.7 rédíò òṣìṣẹ́ fẹ̀yìntì tí gbogbo wa ni. Mo rí àánú, ìyanu. Wákàtí ìyanu ọ̀rọ̀ ìmísí Elédùmarè látorí ìtẹ́ mímọ́, ọ̀rọ̀ tó ń tuni lára, tó ń fini lọ́kàn balẹ̀, tó tún fúnni ní